ẹ má sọ bó yín nù Ajibade lẹ́ẹ̀kan sí tọrọ mọ Yorùbá ni wá ṣé ẹ fẹ́ kó padà wà lápá bí ẹ jẹ́ lọ́wọ́ yín lókè Ajibade tẹ́ ẹ bá fẹ́ kó tún wá. Bàbá Ajibade kàn kó kè sínú lé mi. Ajibade bàbá lójú lẹ́wẹ́ olóṣèlú ẹgbẹ́ ẹlẹ́sìn funfun bàbá tèmi Ajibade kí ló ń ṣẹlẹ̀ kí ló dé lọ́jọ́ ní inú mi láti dùn ó ní láti kún wàláhì torí pé mo ti rọ́ Ajibade Honorable Ajibade kùsọ̀ndà mọ́ kẹ́yìn bàbá ejinu ọkọ̀dà alájà láti fàtú yẹ Ajibade ọmọ wọn níjẹ ṣèbí ìjọ pẹ́ là wà lọ́wọ́lọ́wọ́ ọmọ Yorùbá ni wọ́n ọmọ àbá bàbá ni wọ́n jẹ́ fẹ́mi torí bàbá ìyá tèmi àbá ló ń jẹ́ Ajibade kùsọ̀ndà Ajibade gbogbo ikú àròkọjọ bàbá Ajibade odidi ló yẹ kẹ́ ẹ gbé kẹ́ ẹ má má já owó kẹwàá ní díjọ́ ultimate ẹ mọ bó ṣe tó ìmùlẹ̀ dédé mọ́ òkè ẹ bàbá Ajibade bàbá Ajibade bàbá Ajibade bàbá Ajibade bàbá ẹ dìbò mú kó tún wọlé lẹ́lẹ́kejì Ajibade bàbá bàbá eléyìí ti tán oko dídí yẹn ẹ bá ṣe máa ṣe nù ó ti nù Ajibade gbogbo wa pátápátá ẹ jẹ́ ká pawọ́ ká fi mọ̀ ṣọ̀kan Yorùbá ní gbogbo wa ká má ṣẹlẹ̀ yá mẹ́yà mọ́ lábẹ́ sí yẹ Ajibade alájà mú kí yín kíní kan kò ní ṣe yín ọ̀gá nínú ẹgbẹ́ ẹlẹ́sìn bàbá ẹ̀gbọ́n ní tó ní nǹkan wọ́n ní ẹ̀sìn funfun ló lè ṣe. tí mo jẹ́ máa gbọ́ ẹ lókè yìí kí níyẹn fún mi tí mo ṣòwò. Alájí lè ṣe máa wọlé máraba àwọn bàbá tómi òyìnbó tó ń ṣẹ́wọ́ exchange bàbá wọ́n ń gba dọ́là wọ́n ń gba sábà wọ́n ń gba náírà àti ṣe ní mi ò máa wọlé máraba àwọn ìníkọ̀kọ̀ ní ṣe yín wọ́n sanwó Ajibade lọ́wọ́. wọ́n ní pé ẹ̀sìn funfun ló lè ẹ̀sìn funfun ló lè ṣe. Ajibade ló sọ bẹ́ẹ̀ ẹ̀sìn funfun ló lè ṣe. alálẹ́ ṣẹṣẹ bàbá àwọn kan sọ bẹ́ẹ̀ ẹ̀sìn funfun ló lè ṣe. Kásùmù Ṣọlá sọ bẹ́ẹ̀ ẹ̀sìn funfun ló lè ṣe. owó bàbá mo máa ka wàláì wọ́n ti jẹ mí lówó ti pẹ́ Alájí lè ṣe mí lẹ́sìn funfun ló lè Ajibade bàbá Ajibade bàbá. Óyá àbọ̀ máa bí wọn mo ní ọ̀dà yòókù sí wọn lára o àbọ̀ máa bí wọn. Alájí lè ṣe mí owó abẹ́ àwọn ni bàbá ná. Ìmọ̀mù gbogbo ayẹrẹ ilé bọ̀ jẹun láyé. Ọlọ́run bá kó máa wà lẹ́yìn Alájí lè ṣe mí. Hallelujah máa lọ́wọ́. Ìyẹn ládùúgbò sọmù tá a gbé ń kọ́ni lọ́wọ́lọ́wọ́ nítorí ìtani àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílùú Benin pátápátá. Ẹ̀yin èèyàn t'Ajibade wọ́n sọ fún Ajibade lọ́wọ́lọ́wọ́. Ìní kọ́kọ́ ní ṣe yín
ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀ kékeré. Jíbádé bọ́mọdé tí mọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí iná tún fẹ́. Àjíbádé bẹ́ẹ̀ wọ́n dẹ̀ tí mọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa ṣakọ. Ibrahim ọmọ Balógun màmá rẹ o. Ọmọ Balógun màmá rẹ o. Ọmọ tẹ́ntẹ́ ọmọ tambasado Ibro akọ́kí ni wọ́n ṣe kò dẹ̀kọ̀ ẹ́ o. Àwọn ọmọdé kò lè pàgà o. Igbákejì mẹ́ẹ̀ àwọn ọmọdé kò lè pàgà o. Dókítà ní yunifásitì mẹ́wàá yẹn ni mo fẹ́ odindi. Àwọn ọmọdé yẹn bí pàṣà o. Mi gbọ́dọ̀ wálé kí wọ́n ṣerú eléyìí kí máma ra mọ́tò tí ń bá délé èèwọ̀ ni. Àwọn ọmọdé kò lè pàṣà o. Àjíbádé yìí ní pẹ́pẹ́ pa àjálọ lẹ́rù. Ọmọ bàbá tẹ́ntẹ́ mi. Ọmọ bàbá tẹ́ntẹ́ yìí ló náwó lọ́wọ́. Àjíbádé bàbá o ta ló náwó lọ́wọ́lọ́wọ́. Dáúdà bò ṣe Dr. Dáúdà. Oya Jíbádé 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 ẹ máa ṣàkọ sí bàbá yẹn o. Ṣé làgbàfẹ́ ni tó tún ní lọ. Ẹ bá ń sọ fún gbogbo ọlọ́tẹ̀. Akúbadé wọn ò kúkú lọ́dún lé. Ẹnu ṣálọ̀ ọ̀dọ́ wọn ò Àjíbádé. Bá ń sọ fọ́mọ ta. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn yẹn. Jíbádé lẹ́ẹ̀kan sí láṣẹ lọ́wọ́ wa. Ó jẹ́ kó má ta àyà Jíbádé. Ṣòun ló lè ṣe. Gbogbo ọmọ Plateau lápapọ̀ ṣe é gbọ́. Àníkàn máa ṣàkọ sí bàbá yẹn o. Ṣé làǹbàfẹ́ ni tó tún ní lọ. Bukaramu Àjíbádé mi. Àpò iṣẹ́ pé ọ̀dá. Ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ojú ni wọ́n ń yá. Ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ojú bọ́nà ẹni náà mú mọ́lá. Àjíbádé bàbá ẹ jẹ́ nsúmọ́ yín bí. Ẹ súnmọ́ bí bàbá ẹ súnmọ́ pa bí. Torí spíkà bàbá ẹ súnmọ́ bí. Ẹni láwọn mú ọ̀la láwọn mú. Àníyànú ẹnu lẹ́sẹ̀ fi ẹ̀kúrọ̀ ọjọ́ àná. Ìwọ̀ òòjà yẹn pẹ́. Jíbádé odò ti gbọ́ ní ẹ̀yẹ lọ. Kò wá tán ẹni bá wù kó jẹ́ sọ̀dọ̀ kó mọ́. Àjíbádé Rúsọ̀ndà mi Àjíbádé mo kíákíá ẹ bàbá o. Gbogbo ẹgbẹ́ ẹlẹ́sìn funfun náà pawọ́pọ̀ náà fọ Àjíbádé jẹ àgbogbo. Wọ́n sọ pé Jíbádé ṣòun ló lè ṣe lẹ́lẹ́kejì. Ẹ bá ń dìbò náà fún. Ẹ pariwo ẹ bá ń dìbò náà fún. Àjíbádé ọ̀gá ló kúkú jẹ́ lẹ́gbẹ́ olóṣèlú gbogbo Plateau ọmọ wọ̀rí ìjè ọmọ àgbà ẹ̀yìn yan mi lákọ́lábọ̀ gbogbo ní pátápátá ni mo ń báyìí. Ẹ bá ń dìbò náà fún. Ẹ bá ń dìbò náà fún. Alẹ́ bá ń dìbò náà fún. Àjíbádé ẹ bá ń dìbò náà fún. Jíbádé mọ tẹ́lí mọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí náà wọ́n. Wọ́n fẹ́ sọ wá Àjíbádé. Wọ́n tẹ́tí mọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tó máa rúgà. Àjíbádé tẹ́lẹ̀ yẹn bàbá ló jẹ́. Kò kì í ṣe bàbá lásán. Oníwà tó dáa. Ó kára àlùmọ́ra. Ó ń pàtà àwọn mẹ̀kúnnù. Kì í ní kọ̀kọ̀ ò ní ṣe é. Lẹ́yìn bàbá wa Fágbóhùn. Àjíbádé lọ́kàn kò sọ́mọ náà. Àjíbádé lápára lọ́kàn ọba kì í ní kọ́kọ́ ní ṣe yín.
lódìdí lọ́nà mi ọ̀wọ́n lábísí Àjíbádé wà yóò lò lẹ́yìn pẹ́ ẹ pariwo Àjíbádé o Àjíbádé o. wọ́n pariwo Àjíbádé o Àjíbádé o ọlọ́mọkẹ́ tó rún pépé ìwọ là ń kí.